kí wa pé a kú ìsinmi tòní. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ mìíràn láti tún gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ fún àánú tá a rí gbà fún ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá fún ọjọ́ òní. Ọlọ́run gba ọpẹ́ wa o. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ọ̀rọ̀, ó yẹ bá wa sọ̀rọ̀. Ohun tí ẹ fẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ yín lónìí, Olúwa ẹ wá fi yé wa. Lópin ọ̀rọ̀ náà, lórúkọ Jésù, ayé wa má jẹ́ orí bákan náà. Ògo ni fún orúkọ mímọ́ yín, tí ó ti a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo pe àkòrí ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní ọjọ́ òní. Mo pè ní gbígba àdúrà àti bíbéèrè gẹ́gẹ́ bí ó ti yẹ. Gbígba àdúrà àti bíbéèrè gẹ́gẹ́ bí ó ti yẹ. Mo mú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí láti inú lẹ́tà Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù, orí ìkẹjọ, ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n, èyí tí ó kà báyìí. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́, nítorí a kò mọ bí a ti ń gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ, ṣùgbọ́n ẹ̀mí fúnra rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ará nínú Olúwa, a mọ̀ wípé àdúrà jẹ́ ohun tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni wípé àdúrà jẹ́ ọ̀nà pàtàkì èyí tí a ń gbà láti béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Bíbéèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ó jẹ́ dandan, ó dẹ̀ ṣe pàtàkì fún lílò wa. Tí a bá wò dáadáa, a rí wípé ọmọ ó máa ń béèrè nǹkan lọ́wọ́ àwọn òbí, àwọn tó bá nílò á béèrè lọ́wọ́ rẹ̀ fún àǹfààní àti lílò rẹ̀. A dẹ̀ rí wípé àwọn ọmọ ó jẹ́ pàtàkì fún wọn láti béèrè nǹkan tàbí òmíràn lọ́wọ́ àwọn òbí wọn, tí àwọn òbí yóò sì ṣe. Ṣùgbọ́n ó ní ọ̀nà tí a ń gbà láti béèrè ohun tàbí òmíràn lọ́wọ́ àwọn òbí. Bẹ́ẹ̀ náà ni àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó lọ́nà tá à ń gbà láti béèrè nǹkan lọ́wọ́ Olúwa tàbí lọ́wọ́ Ọlọ́run. Ìrere ti Mátíù, orí ìkeje, ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ, ó jẹ́ kó di mímọ̀ fún wa, èyí tí ó sọ fún ṣàlàyé fún wa. Ó sì jẹ́ ká mọ̀ wípé dandan ni fún wa láti béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ó ní béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ó nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó ń rí gbà, ẹni tí ó bá sì ń wá kiri, ó ń rí, ẹni tí ó bá sì ń kànkùn ni a ó sì ṣí sílẹ̀ fún. So ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ń retí pé ká béèrè lọ́wọ́ òun, pé òun á sì dá wa lóhùn. Ṣùgbọ́n ó ní ọ̀nà èyí tí a ń gbà tí a ní láti béèrè gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ. Tí a bá padà sí ẹsẹ̀ wúrà wa, èyí tí a kà lónìí, tí í ṣe lẹ́tà Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù, orí ìkẹjọ, ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n, ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ni ó lè ran àìlera wa lọ́wọ́ láti lè gbàdúrà bí ó ti tọ́ àti bó ti yẹ. Àìlera ló jẹ́ fún wa láti béèrè, a ò mọ bá ti ń béèrè bó ti tọ́ àti bó ti yẹ, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ni yóò ràn wá lọ́wọ́, ni yóò darí wa láti lè béèrè bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn ọmọ ẹ̀yìn Jésù pàápàá, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé Olúwa, kọ́ wa bí ó ti yẹ ká ti gbàdúrà bó ti tọ́ àti bó ti yẹ. A ó rí eléyìí nínú ìrere ti Lúùkù, orí ìkọkànlá, ẹsẹ̀ ìkíní sí ìkẹrin. A ó sì rí ìdáhùn Jésù náà níbẹ̀. Ó ní ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, kọ́ wa bí a ti ń gbàdúrà, bí Jòhánù sì ti ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ náà ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa ní ojoojúmọ́, kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí àwa fúnra wa pẹ̀lú máa ń dárí olúkúlùkù ẹni tí ó jẹ wá ní gbèsè, má sì fà wá sínú ìdẹ́wò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Bí Jésù ṣe kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí láti máa gbàdúrà, torí pé wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí yóò tọ́ wọn sọ́nà, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́ wọn láti lè mọ bí a ti ń gbàdúrà,
wọ́n rí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù, wọ́n rí pé wọ́n ń gbàdúrà ṣùgbọ́n kò yé wọn. Wọ́n wá wò wípé àwọn náà nílò láti mọ bá a ti ń gbàdúrà. Wọ́n wá tọ̀ Jésù wá, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, kọ́ wa bí a ti ń gbàdúrà. Ó sì kọ́ wọn bó ti yẹ láti béèrè láti gbàdúrà sí Ọlọ́run. Àwa náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a láti mọ bí a ti ń gbàdúrà. Ó ṣe pàtàkì fún wa láti kọ́, láti mọ bó ti yẹ ká ti gbàdúrà, bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọ́n ń béèrè tí wọn ò dẹ̀ rí gbà nítorí wípé wọ́n ń ṣì béèrè. Wọn ò béèrè bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ń gbàdúrà lóòótọ́ ṣùgbọ́n wọn ò gbà á bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n lè máa béèrè fún àǹfààní ara wọn tàbí fún ìgbéraga ara wọn. Wọ́n máa ń béèrè fún àǹfààní ara wọn nìkan. Ìdí nìyí tó fi jẹ́ wípé tán bá béèrè nǹkan mìíràn, Ọlọ́run kì í dáhùn ní àkókò. Bákan náà, ọ̀nà kejì, àwọn mìíràn wà tí wọ́n bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, wọ́n di máa ní ẹnìkan sínú tàbí ohun mìíràn tàbí ẹnìkan ti ṣẹ̀ wọ́n èyí tí wọn ò tí ì dáríjì. Bíbélì dẹ̀ kọ́ wa, Jésù kọ́ wa wípé ká máa dáríjì ọmọnìkejì wa bí òun Ọlọ́run ti ń dáríjì wa. Ẹnikẹ́ni tí ò dáríjì ọmọnìkejì rẹ̀ tó wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kò lè dá lóhùn, kò lè rí gbà. So ó ṣe pàtàkì fún ẹni bẹ́ẹ̀ láti kọ́kọ́ dáríjì ẹni tí ó ṣẹ̀ tí ó bá rí gbà níwájú Olúwa. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé wọ́n máa ń béèrè, wọ́n ń gbàdúrà sí Ọlọ́run fún ìgbéraga ọkàn wọn, fún ìgbéraga àyà wọn. Wọn ò béèrè fún àǹfààní àti gbogbo ènìyàn, ṣùgbọ́n wọ́n béèrè fún ìgbéraga ara ọkàn wọn. Ìdí nìyí tí wọ́n fi kì í rí gbà ara nínú Olúwa. Báwo ni ìwọ náà ṣe ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Báwo ló ṣe ń gbàdúrà sí Olúwa lákòókò yìí? Ǹjẹ́ o tiẹ̀ máa ń gbàdúrà fún ìrànlọ́wọ́ àti fún àṣeyọrí àwọn ènìyàn? Ǹjẹ́ ò ń gbàdúrà fún àwọn ènìyàn? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé fún ara rẹ̀, àdúrà tara rẹ̀ nìkan ló máa ń gbà. Ǹjẹ́ ìwọ ń gbàdúrà fún àwọn ènìyàn, àwọn tó wà ní àrọ́wọ́tò rẹ, àwọn tó wà nítòsí rẹ, ẹnì kejì rẹ? Ǹjẹ́ ò ń gbàdúrà fún wọn? Jésù kọ́ wa bí ó ti yẹ ká máa gbàdúrà, àti wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́, lákọ́ wa bó ti tọ́ àti bó ti yẹ láti gbàdúrà. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. Bí ẹ ti ń kọ́, tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, láti mọ bí ó ti yẹ ká ti gbàdúrà sí Olúwa. Ọlọ́run ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ yóò kọ́ wa bí ó ti yẹ ká ti gbàdúrà lórúkọ Jésù. Àdúrà wa kò ní ìdènà lórúkọ Jésù. Mo rọ̀ wá ní orúkọ Olúwa kí a mọ bó ti tọ́ àti bó ti yẹ láti máa gbàdúrà sí Olúwa, láti máa béèrè. Ó ṣe pàtàkì láti mọ bí a ti ń béèrè lọ́wọ́ Olúwa. Nípasẹ̀ eléyìí, òun ni yóò fi lè ràn wá lọ́wọ́ láti béèrè tá ó sì rí gbà. Gẹ́gẹ́ bí ìrètí Mátíù orí 7 ẹsẹ̀ 7 ti sọ, ó ní béèrè a ó fi fún ọ, wá kiri ìwọ ó rí, kankun a ó sì ṣí sílẹ̀ fún ọ. Torí pé ẹnikẹ́ni tó bá béèrè òun rí gbà, tó bá béèrè lọ́nà tó yẹ yóò rí gbà. Mo rọ̀ ọ́ ìwọ olùgbọ́ mi ní ọjọ́ òní, mo rọ̀ ọ́ láti kọ́, láti mọ̀ bí ó ti yẹ kó ti gbàdúrà bí ó ti yẹ kí o bá lè rí gbà. Mo gbàdúrà gbogbo ìbéèrè wa sí Ọlọ́run, Ọlọ́run yóò mú wá sí ilé àṣẹ. Ìbéèrè wa kò ní ìdènà lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí ìránṣẹ́ Ọlọ́run tó ń wàásù yìí, àwọn náà ni Venerable Benjamin Ayégúnlẹ̀. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù olùgbàlà. Àdúrà yín kò ní ìdènà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ yín forí ọ̀fẹ́ tẹ́ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín. Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ ti kọ́ wa pé bó ti yẹ àti bó tọ́ láti máa gbàdúrà tàbí béèrè lọ́wọ́ yín ká lè bá a rí gbà. A gbàdúrà fún gbogbo ọkàn tó ti gbọ́ wa lónìí. Àdúrà wọn lórúkọ Jésù má jẹ́ onídènà. Bí wọ́n ti máa béèrè lọ́wọ́ yín lórúkọ Jésù, ẹ máa dá wọn lóhùn. Gbogbo ohun tó yẹ kán kọ̀ sílẹ̀ tí ó fi lè mú kí àdúrà wọn kó ní ìdènà lórúkọ Jésù, Olúwa ẹ bá wọn kọ̀, Olúwa ẹ bá wọn mú kúrò nínú ayé wọn. Ògo ni fún orúkọ ọmọ yín. A gbàdúrà pé ẹnì kọ̀ọ̀kan ọkàn tó ti gbọ́ ọ̀rọ̀ yìí lónìí ní ìkẹyìn, ẹ má jẹ́ kán gba ìdálẹ́bi. A ó máa yìn ọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín.